Baba ni gigbi gbe owo tutu asiwo. Eh wa wa o. Bawo eyan soro. Awo ni wi ori kankan san afi ko da pada si bi o wa tele ni. Ki owo koko ko si ruke, ko ruke ko se go boy. Wa wo, wa da, lati sin lo. A fe ri akoda kankan loko ti wa o. Ati papa akoda to ba sori kunkun to lohun lagidi to ba fi woko. On ki o pada dele wa royin fun yin o. Baba ki loruko ti yin emi lo fe foko baba se ki lo fe foko baba se iroko abi e tin poko re lati wi pe igi omo ni sin ku roko awa agbe ta nbe nle ila sin ku gbogbo eyin olowo ori atawon oga iya ti ran yin se be ni iroko ko bo a ni san baba re njo sowo ko si oda e won ni gbogbo yo ku si ẹwọn ni bàbá rẹ kò sí ẹwọn ni bàbá rẹ kò sí orí ẹbùrú ni abájọ tẹ sọ pé ṣàgùn ń paraba ó ń fàrókò ya ọrọ ẹnu araba àti ìrókò ni ṣàgùn náà ni ó sì pààyàn ká dá fún bàbá rẹ àtàwọn tó ránṣẹ. Excuse me, kí ni orúkọ tiẹ? Èmi ni Àkànmú Ọládòye Aróhómọlé. Ti baba la ku baba enikan ko le fi se nkan kan to si duro lori ese wa o saifa ni waju oga ni waju dio o se pele mi o ma pepe to se le mi yo ta ba oga ko likely aso ale sa e wo e fo kan yin bale e sa fi emi pelu won le agbadun ara wa e ja lo e soro na ko le wa e soro na ko le wa. Oku akoda ni okun oku akoda ni okun goto giriwo ti nbe nile yi oku akoda ni okun oku akoda ni okun. Baba Ajito ni e jo je yin ko to tutu nkan de abi nkan mi nbe nbe sara Ajito ni ti o ya na ni Ajito ni Ajito ni ko bi o ba jite ni se ba jito la ani mo fe nu ko nile ijoba wo mo fo baba aroko to dolowo ori mo fi baba di o mo fi le ah o ye lenu mo wa fi ese le mo fe nu ko ara ta mo so fun na nu mo le so se e mo pe ti won ba fagbon lori e ko ni duro ba won je nbe ni eh o ti wa di ko lowo ori ma le mekiri bayi ṣùgbọ́n o ṣe bẹ́ẹ̀ ni kí n gbàwé méjì ni n tó pẹ́lẹ̀ ní ìròkò tó sọ̀rọ̀ ẹ̀dẹ̀rán tí ń jẹ̀wé tó bá jẹ kan pàdé di òkú sàpò bàbá mú káàkiri. Àánú yín ṣe mí sọ̀rọ̀ lè tẹ̀ wá ń sọ lẹ́nu yìí ṣe é rò pé ìwé orí nìkan lọ́lọ́pàá fi mú yàn ni ọlọ́pàá mọ parọ́ mọ́ yan téèyàn ti bẹ̀ bára rẹ̀ ní agodi. Wọn ò fi bàbá lákú ọlọ́pàá dá mo tó tó sọ lẹ́ẹ̀kan sí wọn ò fi bàbá lákú ọlọ́pàá dá. O gbadun wọn ò bí yà láàyè ọlọ́pàá dá ẹ̀ńtẹ́ mi ò ṣe èmi Àkànmú Ọládòye ẹ ò mọ̀ mi mo lè torí ẹ̀ pààyàn. Ẹ ti gbàgbé pé agbèfọba kan mọ̀ jẹ̀bi. Òótọ́ máa ní o ẹ̀yin ọlọ́pàá níjọba ń wà. Ẹ wá lọ́dọ̀ bàbá ń fọkọ ní ìsìn bóògùn àfòrán wọn ò ṣe fún ni o bí àṣegbé ni o. Bó bá mọ̀ ti le jù èmi ò kò lé tèmi o. Kí la gbé kí lẹ jù ṣéwọ ni mo ṣe ni àbíjọba ẹyin obìnrin ọwọ epo lẹ ń bá yẹn la o ti dọwọ ẹjẹ báyìí o fẹ sá lọ ọdẹ ẹ má kò lé fún wa o ká lè máa rí nǹkan jẹ ẹ ṣe gbére ire o. Obìnrin wo fẹ́ mi rárá.